kan nílùú Ìlọrin. Yóò bí alákìíkí tán lọ́ba mi. Ọba táwọn ìtajà ẹni. Ìró là ń gbọ́ àwòrán láàfin. Màá kí ẹ̀kọ́ àròrò kún mi lójú kí n fàgbà kékeré gbà ní ńlá. Tọ́pọ̀ rẹ̀ ọba ńlá. Tọ́pọ̀ rẹ̀ ọba ńlá ọba tó tẹ̀lé bí ẹni tẹ́ni. Kò ní mọ́ alẹ́ ẹsẹ̀ nígbà kan. Òpó olóde sọmọ ìdúró. Zoli Jalali ọba tó láyé. Ọba tó lẹ́ni ọba tó lànà. Tó lọ́jọ́ gbogbo ọ̀kan ṣoṣo. Tó lọ́gbọ́n kó bẹ̀ lọ́ba kan ọ̀rọ̀ ní ìbánidọ́bẹ̀ ọba ńlá èmi ni má ṣe bẹ̀rù. Àgbàlagbà tí ó lọ́jọ́ orí. Àgbàlagbà tí ó lọ́jọ́ orí. Arúgbó má tẹ̀pá ọlọ́run mi. Kò ní bẹ̀rẹ̀ àtòpin kò lálàá pé bí lọ́ba mi ó ṣiṣẹ́ dé. Kò ní bó ṣe tó kò ní bó ṣe mọ́. Jalla Jalaluka Jalla Jalaluka ọba ńlá. Àbíkí adé ajá wà wùmí ọmọ Báyọ̀. Ó máa kú oríire ní tọ́bọ̀ lọ́ngbẹ̀rù ẹ̀ka yere. Ibo ni wọ́n gbé yan rí tọ̀dọ̀ rẹ̀. Tó fi wá dára tó sàn án dire. Mi ò wẹjú ṣùgbọ́n dé mo mọ̀ dájú. Borí ọlá owó ló yàn wáyé. Àbí kí adé mo bá ẹyọ ọ̀gàn ní. Bọ́lọ̀ ń gba ẹgbọ́ rẹ̀ kàyére. Ẹ̀bà ń kí nàná ọ̀hún. Àbí kí alájà ayáàdì ó khalifa oníkan kí ẹ là ṣe ń pẹ́. Ọlọ́run dákun máa padà kọ́tà mi máa ṣe kó wá tán. Ọlọ́run dákun máa padà kọ́tà mi máa ṣe kó wá tán. Kó wá tán, dákun kó wá tán, ká má ṣe kó wá tán. Kó wá tán, ká má ṣe kó wá tán. Kó wá tán. Ìkàlẹ̀ dàmí mọ́ dìbò Ìlọrin. Àlàó ọlọ́wọ́ àwọn ọmọ yàrá náà dàmí mọ́ dìbò Ìlọrin. Ìlọrin gbogbo ní bàbí má dìbò rẹ̀ bá ń ṣoṣe fún bàbá wa. Ajá ń bí ọ̀sán kí mi kalẹ̀ o. Àbújá base alájẹ́ Akímọ̀ mi. Ọlọ́run àní máa kí bàbá wa jẹ́ Akímọ̀ mi bá lónìí ìlú Àbújá. Alájí Kúdùsù mi onímọ̀lẹ́. Alájí ẹ̀rù làgàkà. Ọmọ kan tí wá bílíọ̀nù ilé ẹ̀rù làgàkà. Bàmí ọlọ́run àlàó tiwa.
ìwà sọ ẹ̀dẹ̀ni tó ń sọ nílé ọlọ́wà ẹ̀sìn sọ ẹ̀dẹ̀ni tó lọ́hùn fẹ́ràn kò lè bàjẹ́ fún ẹ̀bọ́ dìrì ayára ìwà tó nílé fi mí lọ́kọ̀ ìgbàlẹ̀ o. ọpọlọ dàkún máa ń padà pọ̀tà mi máa ṣe kó wá tán. ọlọ́run dàkún máa ń padà pọ̀tà mi máa ṣe kó wá tán. Aliasadi Aliasadi gbàgbé mọ́ dìbò kìkì ilẹ̀ ọgbọ́n sí. àkọ́ kí láǹkà kọ̀ọ̀dẹ́ ènìyàn àṣà kí láǹkà ìṣe ènìyàn. gbàgbé mọ́ dìbò àkọ́dẹ́ ènìyàn ní àkọ́kí ní máa kí. ẹ̀ṣẹ̀ ènìyàn ní bá mi má dìbò a máa ń ṣàrú wọn kí ni Ìlọrin. bàbá ò sọ̀rọ̀ lọ́rin ẹ̀yin gbọ́ngàn lẹ̀ ń jẹ́ lọ́rin bàbá mi má dìbò. ṣé báyìí gbọ́n lẹ̀ ń jẹ́ lọ́rin bàbá mi má dìbò. ìbànújẹ́ nìkan yìí bàbá mi má dìbò. ṣètọ́jú àdìrọ́sà kìíní bàbá mi má dìbò. ẹ ṣètọ́jú ajé akíìmù mi bàbá mi má dìbò. ẹ kò ìtọ́jú àdìkú gúúsù bàbá mi má dìbò. ẹkùn ìtọ́jú ilé ẹ̀rù làjàká bàbá mi má dìbò. wàláwo ya sí mo gbà mí náná sí. má dìbò. látàkà fún dáwọ́ kan wà látàkàṣà. bàbá mi má dìbò. wàlá hàlà wàlá kó yàtà ìlà bìlà bàbá mi má dìbò. akímọ̀ mi akímọ̀ máa lọ mi ìlú Àbújá akímọ̀ máa lọ mi kú ìtọ́jú wa ṣé dáadé dáhùn ilé mọ́ akímọ̀ máa lọ mi anáwó máa ojú ajá akímọ̀ mi o akímọ̀ máa lọ mi. ọmọ yín tó ti lè kọ́ sílé ní adìyà kìlọ̀ mi. Abuja connection ọmọ yín tó ti lè kọ́ sílé ní adìyà kìlọ̀ mi. orí bàbá tó bá jẹ́ bàbá dáadáa ọmọ ẹ̀ máa pọ̀ gan ni bẹ́ẹ̀ ni ọmọ tó bá jọmọ àwọn tó bí máa pọ̀ gan ni. bí mo ṣe ń jọmọ kó fáyà kó nù ẹ̀yìn la. tí mo jọba kíkọ́ dìrì oníkó bàbá àjùmọ̀ bá lò ní mo jọba Málíkì tẹ̀dídí ní. mo tún ti délùú Àbújá lọ́dọ̀ ajá kí mú mi àbá ọmọ yìí tó ti lè kàn sí ajíyá kí mú mi ajá kí mú ṣe é sí nǹkan kan bàbá Sàlàfíà dé Àbújá ń kọ́ ṣe é sí nǹkan kan. Sàlàfíà ni Àbújá ń kọ́ ṣe é sí nǹkan kan. Sàlàfíà ni. Yàrá bì. ẹ̀jẹ̀ kí bàbá mi àdìyẹ kọ́ bí ìgbà ajá abdul kọ́ọ̀dù ìlẹ́nìkọ́. ilé ẹ̀rù lábàkà táwọn bà mí mọ́ dìbò
kí mi ilé ẹrù ládàkà náà ọmọ kan bí 1 bílíọ̀nù láyà kíkọ́ mi ilé ẹrù ládàkà òkú ìnáwó mi àmọ́dá ọmọ láti ṣe ilé ẹrù wàláì ọmọ ẹ tó ti lé kọ̀ sí lè ní ọmọ ẹ tó ti lé kọ̀ sí ṣùgbọ́n ilé ẹrù ọmọ ìlàwí àgbà ó tó ti lé kọ̀ sí ṣùgbọ́n ilé ẹrù tọrọ lérí ẹ̀ṣá nílé ẹrù ṣùgbọ́n ilé ẹrù ọmọ tó ti lé kọ̀ sí nílọ. ìkàlẹ̀ àjíṣà kárí ìyàwó mi bọ́ láńtà. tábà pé ọ̀pọ̀ ní àfibà lálẹ́ gàgà kárí ìyàwó mi bọ́ láńtà. ìkàlẹ̀ àjíbáyìí kì í tẹ̀jú ìdíní. bámi ọba bọ̀ òfin ọmọ sí mọ̀nà àtòlèjà báyìí ọmọ ẹ̀sán bàbá. ìkàlẹ̀ alákòókò mo ṣùgbọ́n á níbẹ̀ jẹ́ kí bàbá rẹ̀ àdúrà lè kí o tẹ́jú nínú. mẹ́ta ni wọ́n àrò mẹ́ta tí ó gbọ́dọ̀ dọ̀bẹ̀nù ni wọ́n jẹ́. bí mo ṣe ń kájú báyìí kì í tẹ̀dídì ni o elétí ké bọ́lá mo dá níbẹ̀ yẹn àti oṣù fún mi. bàbá ajíbáyìí kì í tẹ̀dídì ni ọmọ sí mọ́nà àgbèlíjà báyìí mi. bàbá abdul malik yamba sànà tẹ̀dídì ni. ọkọ̀ mọ́yọ́mọ́ mi ọkọ̀ balẹ̀ kì í sún mi ọmọ jagun ìbànújẹ́ nìkan yẹn bá mi yá mi anọ́límọ̀ ojúdù fàtúlùmù ní tẹ́jìdì mi. Ayatoyin. wọ́n irú mọ́tà síwáyà fàlàmù tẹ́jìdì mi. ajímọ̀ líríkì ambassador tẹ́jìdì mi. olówó lè jẹ́ ọlọ́ọ̀lá lè jẹ́ bàbá wa. bàbá aláṣírí onímọ̀ tó pọ̀ ní bàbá wa. a ṣe tọ́jú àmùdá ájúṣe òkú bàbá. a ṣe tọ́jú bàbá ajá gbogbo ní bàbá. Wàmí ṣe wọ́n dálẹ̀ wìrì mi. Àjùmọ̀rí dálẹ̀ wìrì mi. Fi ọba nílùú lórí. Ọba ìkíjà gbọ́mọ àyíkalẹ̀ dàbò máa bàbá mi dandan. Àjùsí mọ́nà mi jàgbọ́mọ. Àmọ̀dá Yusuf mi o, olólùfẹ́ mi ni. Látìgbà tí o sí òun kankan, àti Yusuf mi. Àwùyé ọmọ Ìbàdàn lórí ọ̀lẹ́ kárí lẹ́yìn. Àti Yusuf mi, àmọ̀dá. Báwo ṣe tọ́jú bàbá mi àti Yusufa ẹ̀jẹ̀ ń kọ́ bàbá nílùú Ìlọrin. Wàláwù yá sí mú kàmí náà. Wàláwù yá sí mú kàmí náà. Wàláwù yá sí mú kàmí náà. Ọmọ àti ìjọba borí lẹ́ni. Látàkà bùdára kan wà látàṣà.
ìbúra nílò tí wọ́n. Ibrahima àjùṣe ìṣọ̀lá. kọ́lá lọ́mọlẹ́kùn àdìṣe kọ́ńdígbọ́. Ibrahima ẹ̀yin lọ́mọ àdìṣe ìṣọ̀lá. kọ́lá lọ́mọlẹ́kùn kọ́ńdígbọ́. Ibrahima ìṣọ̀lá. ọba wẹ́rí wẹ́nẹ̀. Ibrahima ìṣọ̀lá. ọba wúkúwúkú bàmí mọ́ dìbò. Ibrahima ìṣọ̀lá. alájà Adébọ́lá ti Àṣàkìrí. Ibrahima ìṣọ̀lá. bàbá ń sanwó bàmí mọ́ dìbò. bàmí mọ́ dìbò. owó bàbá Gani Yumi. Ibrahima ìṣọ̀lá. ẹ bá ṣe ṣéwù fún ọba wa Ìlọrin. Ibrahima ìṣọ̀lá. ajá àdìmọ̀ mi bá lò. gèrè àìlí mi o. ajá mi bá lò. gbogbo ọmọ gèrè àìlí mi bá rí ká kárìíra wa o. ọmọ gèrè àìlí mi sọ pé àwọn olówó mọ́ra o. adìyẹ àdìmọ̀ mi bá lò. ilé ẹrù lágbàkà. ẹ bá ń kájíra sáàkì. wàláì àwọn ọlọ́lá mọ́ra o. adìmọ̀rí tàlábì ara wa ni o. ilé ọba Ìlọrin ara wa ni o. adìjà gómà ara wa ni o. àwọn ọlọ́lá bọ̀ ní Ìlọrin. gèrè àlímì mo wá gbádá. gèrè àlímì ọmọ gèrè àlímì rárí kàdárí àwa. àdìhùsì mọ́nà mi já gómà o. ọkùn ìbájú mi ọjọ́ sí. wọ́n ti ṣe ń náwó fún mi iná tó ń nẹjà. lọ́dọ̀ bá mi mórí Tàlábì ni. wọ́n ti ṣe náwó fún mi iná tó ń náwó ẹ̀. àwọn ọlọ́lá bọ̀ ní Ìlọrin. gèrè àlímì wa. gèrè àlímì o. ọmọ gèrè àlímì báyìí kàkárí wa. àdìsá káyéyàwó mi bá láǹtà. bàbá Jàgúnmà ẹ má kó lọ. ẹ padà wá ẹ bá má kó yẹn wá ná. odidi là wíyé àbọ̀kọ́. ajíhùsí mọ́nà mi Jàgúnmà o. ẹnà tán ẹjọ́ fàls. ajíhùsí mọ́nà mi Jàgúnmà o. ọmọ Mádìbò. ọmọ Jùsí mọ́nà. ẹ̀wò múrí. ẹjọ́ yára. ẹ̀kọ́ lójú mi. bó ti ṣe ń náwó. ọmọ Bọ́lá ń tà. ọmọ Bọ́lá ń tà. ajísọ kárí ìyàwó mi ọmọ Bọ́lá ń tà. orí Bọ́lá ń tà yẹn ó jù bó ṣe rò lọ Sàkárí ìyàwó mi ọmọ Bọ́lá ń tà. ẹ ti ń bẹ látàná Bọ́lá ń tà ẹ tó ń bẹ ní ènìyàn. tó má tún dọ̀la wà tún máa ń bẹ lọ́ní Sàkárí ìyàwó mi Bọ́lá ń tà. ó yá Bọ́lá ń tà. Sàkárí ìyàwó Bọ́lá ń tà. Bọ́lá ń tà. Sàkárí ìyàwó Bọ́lá ń tà. àdìsá kàṣọ pọ́ńtọ́ ń wí. ó yá Bọ́lá ń tà. Sàkárí ìyàwó Bọ́lá ń tà. ó bàbá jọ bí Bọ́lá ń tà. owó ọkọ̀ ọmọ láyọ̀. ẹbí Bọ́lá ń tà ó. àwọn ọkọ̀ àríbá. ẹ̀bá ọkọ̀ àríbá. tó bá ṣe báyìí ara lè dá. àdìsá Sàkárí ìyàwó mi ara lè tó bá ṣe báyìí o. àdìsá ká tí mo bá ṣe bá. tí mo bọ́ sí agbádá orí oníkan nítorí àdìo wọ́n ti ṣe sọ̀rọ̀ ẹ sí. Bọ́lá ń tà àwọn wọ́n ti ṣe sọ̀rọ̀ ẹ sí. ọkọ
Àbíbátù wọ́n ti ṣe sọ̀rọ̀ rẹ̀ sí. Bàbá Yọ̀bí wọ́n ti ṣe sọ̀rọ̀ rẹ̀ sí. Onípẹ̀lẹ̀ Alábàjá o wọ́n ti ṣe sọ̀rọ̀ wọ́n ti ṣe sọ̀rọ̀ rẹ̀ sí. Bọ́láńdà wọ́n ti ṣe sọ̀rọ̀ rẹ̀ sí. Onípẹ̀lẹ̀ Alábàjá o wọ́n ti ṣe sọ̀rọ̀ rẹ̀ sí. Ó yẹ jẹ́mi nìyẹn kí n gbọ́ rẹ̀. Jẹ́mi nìyẹn kí n gbọ́. Ewé ayọ̀, àyíké ewé ayọ̀, ewé tó mi ṣe, ìtàn lónìí kan tún ẹ ṣe, ìfà lónìí kan fà ẹ mọ́ra. Ó kò lọ bẹ́ẹ̀, ájú sàkárí ọ̀hún. Ṣé pé ti yẹ, tó bá ṣe pé ti yẹ, tó bá ṣe pé tèmi, tó bá ṣe pé mi, tó bá ń darí jọ wí. Obi àgbèrè ní gbogbo wọ́ bá ṣe pé tèmi. Ọlọ́run dákó má padà lẹ́yìn yẹn. Sàkáríyàwó Ọlọ́run dákó má padà lẹ́yìn yẹn. Ábí Sàkáríyàwó Ọlọ́run dákó má padà lẹ́yìn yẹn. Sàkáríyàwó Ọlọ́run dákó má padà lẹ́yìn yẹn. Ọmọ Bọ́láńdà Ọlọ́run dákó má padà lẹ́yìn yẹn. Bọ́láńdà Ọlọ́run dákó má padà lẹ́yìn yẹn. Káàbọ̀ káàbọ̀ Bọ́láńdà káàbọ̀ káàbọ̀ ọmọ àfọwọ́ sọ̀rọ̀ ọmọ àfọlá sọ̀rọ̀ kílẹ̀ lánú káàbọ̀ Bọ́láńdà káàbọ̀ káàbọ̀ Sàkáríyà káàbọ̀ káàbọ̀ ọmọ àfọwọ́ sọ̀rọ̀ ọmọ àfọlá sọ̀rọ̀ kílẹ̀ lánú. Ó dẹ́ni táwọn yẹn máa bírọ́ Sàkáríyàwó ọmọ Bọ́láńdà ọlá láti ọ̀hún pariwo ní ànáwó márùjú àní má ṣe àwọn ọkọ̀ náà ọkọ̀ àbíwájú máa gbàṣẹ lọ́kọ̀ ọkọ̀ Sàkáríyàwó mi ọmọ Bọ́láńdà yẹ́bí àwíyé ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ó káyé kọ́ńlá. Oníwàásí àgbáyé oníwàásí àgbáyé ìmọ̀ọ́mù ọ̀fà ti dòṣùpá ìmọ̀lẹ̀ wọ́n ti wá dá ní ìgbáyé. Oníwàásí àgbáyé ìmọ̀ọ́mù ọ̀fà dòṣùpá mọ́lẹ̀ wọ́n ti wá dá ní ìgbáyé. ọmọ mọ́ bàtò ìdè gbóná kà mọ́ ẹni ṣàánú wa àdàbí ìyàtọ̀. Kọ́dìrì. A kí ìwọlé bàbá wa ìmáàmù àgbà fún Tẹ̀létópó ìlú Tọ̀fà àti gbogbo agbègbè rẹ̀. Wa hafizahullahu wa ra'ah. Àmín ya Allah. Ẹ dákun gbogbo àwa tí a ń bá ń bẹ níwájú bàbá ẹ já tètè fìfẹ́ hàn wọ́n ká wá lọ jókòó. Ẹ já tètè fìfẹ́ hàn bàbá ká wá lọ jókòó. Àga tó rẹwà dáadáa yìí Ọlọ́run dákun jẹ́ bàbá ó jókòó síbẹ̀. Àmín. Bàbá wọn náà ni wọ́n dìde mẹ́ bàbá àmọ́mọ́ àgbà. Ẹ já kúrò níwájú bàbá nítorí tọ́lọ́hún.
Allahu sharrafahu bil ilmi karramahu. في الوعظ إن لنا من عنده عسلا. Ẹ dákun gbogbo ẹni tí ń bẹ ń kalẹ̀ yìí ẹ já lọ farabalẹ̀. Bàbá wa ni máa di ipò wọ́n ti ń bẹ pẹ̀lú bàbá wa mọ́mọ́ ọ̀fà tí wọ́n ń gbà wọ́n lálejò. Bàbá wa Alhaji Abdul Hakim láti FCT wọ́n ń bẹ pẹ̀lú wọn. Bàbá wa missioner national missioner fún gbogbo Nasrullah El-Fatih wọ́n ń bẹ pẹ̀lú wọn. Accountant wọ́n ń bẹ pẹ̀lú wọn. Ẹ dákun torí Ọlọ́hun ẹ já kú o kí gbogbo wọn farabalẹ̀. Ó dá mi lójú wípé ìjókòó yìí bàbá mi ìmáàmù àgbà mútẹ́lẹ́ tó kó tọ̀fà. Ṣéèwù. Bẹ́ẹ̀ má ṣe wípé ní ìbẹ̀lẹ́mì wọn ni Ọlọ́run ti ní káwọn nǹkan yẹn ó fún kò sásìkò kò sáyè. Àmọ́ bí olólùfẹ́ wọn bá wà bàbá ó gbìyànjú kún ó débẹ̀. A kàn ké náà tẹ́ iná fún bàbá. A gba owó kò náà wọn a sì bọ́ síbi wá sí. Insha Allah. Iná tẹ́ iná ọ̀hún lẹ́yìn abágbówó tán láàké. Naam. Gbogbo àwọn àtàjọ ń jọmọ fún bàbá. Àfáà Muslihuddin. Yamallahu hayatahu. Àfáà Sharifuddin. Yamallahu hayatahu. Gbogbo wa yányán kò ní burú fún wa o. Àmín. Owó kò náà láàmà lọ bẹ̀ straight. A sì bọ́ síbi wá sí náà straight. Bàbá wa tí wọ́n bá sọ̀rọ̀ Ọlọ́hun àti gbogbo àwa yòókù ọkọ ìyàwó.